Ale.
baba n fe tan ra wa je ni ka le won lago mo ti ra foju to do ni waasu agbaye toluwa gbe toke bi bala eniyan eye wo si funda loke okun afoju ni orin lasan lo nko ijoba oyinbo so wa pa won ran lowo aye wa ye si funda tan won ba joruko po nile yi to ba se ko wa ni pa irowo mu ta ni fe je oruko imoru atoro je eyin olowo mo fe ke ronu wo kile ke fa gogo talaka soke ipinu ati se na wo ba won alabara ipinu to da ni ati papo ati musulumi oro alabara le yi o dowo yin eyin iranse mi mo mo fe ke je bi agboran dun lodo ijoba fugo wa won iya won ti je won lori lede yi to ke eyo won kuro nbe so oluwa lorun mi si gogo wa atoba ati joye lu eni oro mi ba ta ba ke ma fi se binu abiodun oloye le mi je akura ni le baba mi akura lo mi meje apeje jilala Oh,
Ayeti romi pin se bi wa lo gba mi o.